Abísọ́lá o ẹwà olúwa ọmọ bàmí àmọ́ ó mọ̀ ń gbọ́rọ̀ ẹnu mi bọ́dún bá ti dé òpèrèdó àmáwọ̀ tutù wálé ayé àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì wọ́n ṣe àmọ́rí o mo ló ti sọdún èyí o ó ṣe tẹ̀lé ìbò nínú owó ikú tó yáwó nípa ọ́ o wọ́n sàmì sàṣẹ inú ọlá kíre ó relédè ọ́ o kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo lágbo Olódùmarè o ní kánjú kú ikú tó yáwó nípa ọ́ o dákẹ́ mọ́ sàmì sàṣẹ. ìmọ̀ba lèèyàn ń fà ìmọ̀ o ẹni gbogbo ọkùnrin rí lọ́nà ó ní bẹ́lẹ̀ yóò jáyẹ ẹni a sì jálè ẹni èmi mẹ́nugún ìbàdí àràn lèmi ń kí lọ́wọ́ o. bá mi àmọ́ nǹkọ́ o ṣé wọ́n ń bẹ lálàáfíà ara o kó pẹ́ láyé kó rí bá ti ṣe kó rọ́nà gbégbá láyé rẹ káyé rẹ dára kó sunwọ̀n kó dùn bí oyè ọdọọdún ni sáfórúwé ọdọọdún ni mọ̀rìwò sọ̀sọ́ o èmi mọ̀ dájú o pọ́dọọdún la rọ́ọ̀mù bì lórí àtẹ bó bá ti mọ́ra ní ọmọ ìrìn kíre ó relédè ọ́ o kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo lágbo Olódùmarè o ní kánjú kú. mo ń bọ̀ wá o jẹ́ ń balẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ lọ ológbùrò ọmọ ẹkùn ààyè ọmọ ẹkùn tó fi torítorí ọmọ ẹkùn tó fi tìrùtìrù bí wọ́n lọ́mọ ẹkùn tó torókè wá gbẹran jẹ lọ́wọ́ ẹni ìwọ lọ́mọ eléwé má lọ ọmọ eléwé má lọ mà lọ ewé kan ni mo pè igbe ewé ló jẹ́ mi lójú ọlọ bí ẹ bá já ewé kan ẹgbàá kan ni bẹ́ẹ̀ bá já ewé méjì ẹgbàá méjì a ní bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta ni bẹ́ẹ̀ bá já mẹ́rin ẹgbàá mẹ́rin ni bẹ́ẹ̀ bá já márùn ẹgbàá márùn ni bẹ́ẹ̀ já mẹ́fà ẹgbàá mẹ́fà bẹ́ẹ̀ já méje ẹgbàá méje bẹ́ẹ̀ já mẹ́jọ ẹgbàá mẹ́jọ ni bẹ́ẹ̀ já mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án ni àmọ́rí o òòrè èèyàn tó já mẹ́wàá nílé bàbá tó bí ọlọ́mọ ìgbéwé ló jẹ́ lójú ọlọ ẹ̀dẹ̀ ògbúrò ọmọ ẹkùn ààyè ọmọ ewé gbogbo kìkì oògùn ọmọ kíkí àdàbò òjọ tòrófó kíkí ológbùrò òjọ ti gbogbo ẹyẹkẹyẹ nínú oko ògbúrò lọmọ sànmí wọn olùtí etí dunni ju abẹ lọ a kì í gbóyún ológbùrò lọ sódò kápòsé nílé bàbá tó bí ọlọ́mọ ni ẹni bá gbóyún ológbùrò lọ sódò tó pòsé ọmọ bíbí inú olúwa rẹ ní gbèrú ni mò ń bọ̀ wá ná o ata mò ń lọ ẹran mo fẹ́ fi jẹun àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe happy birthday to you ooo ìwọ tún lọ mọ Ògbómọ̀ṣọ́ ajílété o ibi agbẹjẹ ká gbẹgìá tó mú kọyan gan lé jogi oró ọmọ ajílété pọ́ndógún àyàkókò nà kí ọmọ ajímú tábà lóògùn lèmi ń kí lọ́wọ́ ògbó mi kò gbó o ọmọ afògbójà ni jagunjọ bí ọmọ alákàtà fún ẹrẹ sọ̀húnkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun ọmọ ajílété níwájú ẹ̀kẹ́ lóògùn Ògbómọ̀ṣọ́ ń bọ̀ ọjà òkọ́sẹ̀bó lọ́gbọ́nú òṣèbárẹ́ lọ́mọ ajílété ń bọ̀ ọ́sẹ̀ ni ìlú tá a tẹ̀ sáàrin ọ̀dàn pọ́nbélé o lógun lọ́rọ̀ ọmọdé apàyín nàmọ̀nàmọ̀ Ògbómọ̀ṣọ́ dùn gbé bẹ́ẹ̀ bá fẹ́ létí ẹ lọ mọ̀lú mi ibi agbẹ́jẹ ká gbẹ̀gìá tó mú nǹkan yan gan bàbá àbàrúkú o dákẹ́ o máa ń gbọ́rọ̀ ẹnu mi èyí náà tó ọmọ ọlọ́jọ́ bí o ṣé máa fèyí ṣe lọ a ní kó pẹ́ láyé kó rówó lò gbà láyé rẹ káyé rẹ dára kó sunwọ̀n kó dùn bí oyin Màámi olúwa fún mi kẹ́ńkọ́ o ṣé wọ́n ń bẹ lálàáfíà ara o ẹ dákẹ́ ẹ bá ń ṣètọ́jú olúwa tó sìn òun pẹ̀lú Ayọ̀mídé gidi gan ni àmàrí náà ń kọ́ o ẹ bá ń ṣèkẹ́ rẹ̀ gidi gan ni amálẹ́wà bí òyìnbó ó pupa rekete bíi tìmọ́tì alágolo òun náà kúkú kọ́ o màmá rẹ̀ ló fìwà rere jọ ẹlẹ́yinjú àánú aláàánú mẹ̀kúnnù ni ẹwà o ìbàdí àràn lèmi ń kí lọ́wọ́ o bó bá rẹ̀rìn músẹ́ o orí ẹni a sì yá yìí gidi gan ẹwà tọ́ba mi ò ké wá fún o ní dìbàjẹ́ o dákẹ́ mọ́ sàmì sàṣẹ a ní o pẹ́ bí mo pẹ́ ṣe é pẹ́ kó dára láwọ̀ bí o sùn káyé rẹ̀ dára kó sunwọ̀n kó dùn bí oyin ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni mọ̀rìwò sọ̀sọ́ o ọdọọdún làárọ̀ mo bì lórí àtẹ bójúmọ́ bá ti mọ́ a ní o mọ́ ríre ni kíre ó relédè ọ́ o kíbi ó mọ̀ yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo
àṣeyí sàmọ́dún o ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ilé ayé rẹ̀ ò wá nítorí kodò bí ẹ̀rọ afami ìgbà rẹ̀ tó ti ń dùn yí ọlọ́run ọba òníjó kan títí láíláí dákẹ́ mọ́ sàmì sàṣẹ onílò ní jẹ́ o ṣe bẹ́ẹ̀ ni abẹ lọ́wọ́ ẹni. òní gẹ́gẹ́ náà ni. àròyé jésù ló ń kí ọkú ọjọ́ bí. ó ní bólúgbọ́n jíire òun ò mọ̀ ọ́ kárẹ̀sà jíire òun ò lè sọ. bí abísọ́lá o ẹ wo olúwa àmọ̀rí o bó bá ti jíire àbùsébùsé. a ní kó o pẹ́ láyé kó o rí bá ti ṣe kó o rọ́nà gbégbà láyé rẹ káyé rẹ dára kó sunwọ̀n kó dùn bí oyin. lọ́ba tán ọ̀gá mi. ọmọ ògùrò ọmọ ẹkùn ààyè. ó dáa bẹ́ẹ̀ happy birthday.